Gbogbo ẹnikẹ́ni nókùnkùn tó ń sáré òjì lórí ayé wa, gbogbo ẹnikẹ́ni nókùnkùn tó ń sáré òjì lórí ayé rẹ, ẹnikẹ́ni nókùnkùn tó ń sáré òjì lórí ọmọ rẹ, ẹnikẹ́ni nókùnkùn tó ń sáré òjì lórí aya rẹ, ẹnikẹ́ni nókùnkùn tó ń sáré òjì lórí ọkọ rẹ, ní orúkọ Jésù. Irú ẹni bẹ́ẹ̀ ó gba idà, ó gba idà. Irú ẹni bẹ́ẹ̀ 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 kó gba idà. Gbogbo ẹni tó da ayé rẹ mú. Gbogbo ẹni tó sọ pé òun ní ju ayé rẹ lẹ̀. Gbogbo ẹni tó sọ pé òun máa pọ́ ni. Ẹnikẹ́ni tó sọ pé àníṣe tóun ò bá pọ́, òun ò ní fi ọ́ lẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kó ṣègbéga. Irú ẹni bẹ́ẹ̀ kó ṣègbéga. Táwọn ọmọ Egypt bá lè ṣègbé sínú òkú pa. Àdàbí táwọn ọmọ Egypt ò bá ṣègbé sínú òkú pa. Ṣùgbọ́n tó ń bá ṣègbé sínú òkú pa. Gbogbo ẹnikẹ́ni tó da ayé rẹ mú. Tó lóun ò ní fi ọ́ lẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kó ṣègbé. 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 Gbogbo ẹnikẹ́ni. Ènìyàn kẹ́niyàn. Ènìyàn kẹ́niyàn. Nínú ìjọba òkùnkùn. Tó dé ayé rẹ mú. Tó lóun ò ní fi ọ́ lẹ̀. Àtẹ̀mí àtẹ̀yìn ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Irú ẹni bẹ́ẹ̀ kó ṣègbé dànù. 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 Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàìsàn. Ní orúkọ Jésù. Ẹ gba àlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàìsàn. Gbogbo ẹ̀yin tí ọ̀tá fi àìsàn dá lọ́lá. Ní orúkọ Jésù Olúgbàlà. Oyè gba àlàáfíà. Ẹ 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 gba àlàáfíà. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristì. Jesus Christ. Olúwa wa. Amen. Amen. Jesus Christ. Mo kí wa pé a kó àdúrà. Greetings in respect to the prayer. Àánú Ọlọ́run lè dùn máa bá wa gbé. Your mighty God mercies will live with you. A ti parí ti sáyì ni. This section of this afternoon is rounded up. Ìyókù di aago méjìlá. Till 12 noon. At 12 in the midnight. Tòru. The midnight. Lórúkọ Jésù àdúrà wa gbà. Our prayer we answered in Jesus' name. Nígbàgbà nu àdúrà o. We not pray in vain. Nígbàgbà nu àdúrà o. We not pray in vain. Àdúgbàgbà dùnà àdúrà. We not pray in vain. Mo fẹ́ rán wa létí. And to remind us. Àwọn iṣẹ́ tí Ọlọ́run tẹnu àwọn bàbá wa. The world central father. Rán sí wa. To us. Mo fẹ́ kí a fi sọ́kàn. Let's clear the mind. Mo dẹ̀ fẹ́ kí a fi sí ìṣe. And let's apply it. Mo fẹ́ kí a fi sí ìṣe. Mo gbàdúrà yìí pé ẹ̀yin náà náà dànù. That you not spend in vain. Gbogbo tí ẹ bá ṣe ná owó yẹn. Whatever you spend. Lórúkọ Jésù ẹ̀ nímọ̀ lára. You will not know it. Gbogbo tí a bá ṣe ná owó yẹn. Whatever you spend. Gbogbo tó jẹ́ ikú òjijì. Anything sudden death. Ọlọ́run á lò á fi rí dànù lórí wa. Let all we take over our lives. O ti rí bẹ́ẹ̀. It is so. Jésù Olúwa wa. Jesus, Allah, amen. Àlàáfíà mi fún wa o. Let's go. O dàbọ̀. Bye bye for now. Ẹja lọ. Ẹja lọ sinmi. Peace be to us. Let's go and rest. God bless us.